ìbílẹ̀dùmarè bá kọ́dá ayé ọba tó ní a máa bẹ òkè ńlá ní ọlọ́run tí ó yípo padà. ọba mi yìí ọba tí gbogbo ayé bọ tí ó lè bọ tán ọ̀rọ̀ gọ̀jígò bàbá àwọn ọ̀rọ̀. ọmọ ọ̀dọ̀gba mo tún dé o mo fẹ́ tọ̀pá bọ́ọ̀lù mo fẹ́ mú rẹ láti dùn bẹnu mo fẹ́ kéèyàn mi kan pàtàkì ẹni ọkùnrin kò lọ́nà. ṣé bádéjọ kẹ́mi ọ̀wọ́n náà ni ó járe ẹni ọkùnrin kò lọ́nà tó bú ẹkún tó lẹ́yìn ò bá jáyẹ ni a sì jálè ẹni. Abọ́sẹ̀dé o ọmọ pupa gọ̀dọ̀gọ̀dọ̀ ó dúró tó ń nà tán gbogbo ọkùnrin ní ṣe kíni ní ṣe kámi. èyí wù mí àbí èyí ò wù mí náà ní tẹ́ bá ń gbọ́ ìdí wù mí Abọ́sẹ̀dé náà ń pè bẹ́ẹ̀. Happy birthday to you ìgbà ọdún kan ní àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́dún máa ìdí àmọ́ ìjọlá olúwa lọ. orí tọdún eléyìí ó ṣe tẹ̀mí nínú owó nínú ọláńlá nínú ìgbéga nínú ẹ̀kú baálé ọrọ̀. wá tẹ́wọ́ àdúrà o ní bá ń gbé sájò lọ́lẹ́lẹ́dùà o ní bá ń rún gbé sọnù bí òṣèbí ọmọ gbogbo ẹni bá fi bí lọ ìdí máa padà sórí wọn ni. Àjọkẹ́ Adé o wò bẹ́ẹ̀ sí lónìí ń gbé débẹ̀ Àríkẹ́ Adé lónìí ń ṣe kíni lónìí ń kí ọlọ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ ó ní wọ lọ́mọ wọ mọ́dẹ̀. ará òwò wọn kì í jẹrẹ dun ṣe bẹ̀rẹ̀ dun ló ṣe báyìí lóore lóye ọjọ́ òun. igi àlùmíní ọmọ yìí ọkà mẹ̀kú ajílété ọmọ yìí ọkà jàǹdùrí ajá òpóǹdà igi àlùmí ọmọ yìí ọkà igi àlùmí yẹn ọkà ní kókó. ọmọ ọ̀dọ̀gba mo fẹ̀sọ̀ kí gbogbo ẹ̀yin tèmi lọ́wọ́ ìyẹn bara fún nínú oko ọkà barapa ìpà ọmọ alápọ̀ǹda ṣe mẹ́kọ̀ọ́ dání bá mẹ́kọ̀ọ́ dání ńlọrọ̀ èèyàn kú ńlẹ́ ọmọ abirùn lẹ̀ nígbàlẹ̀. bí bàbá yín bá fi kó ṣẹlẹ̀ wọn á tún fi gbẹ́sẹ̀ gbòòrò wọn á sì fọ́ rẹ̀ pẹ́rùmù lẹ́ẹ̀bọ̀. mọ̀yá ńlá ẹranko tí ń bòde mú jẹ ọmọ ọwọ́ ọmọ adigbẹjalè mú rè ọmọ dáadáa kwada ọmọ dáadáa kwada ọmọ àdásẹ́kù títí àdá òrèrè òkò jẹ dájíyà títí àdá òrèrè àkọ́kọ́ jíyà kábíyà ní kàdá òbákọ̀ gbélé rí ẹkọ tẹ àdásùn mọ̀ràn gangan adé kédèrìn adélédélẹ́ni síbẹ̀ yìí ló máa dé gbalẹ̀ dẹni oṣù dẹni ọ̀rà ìjì àlùmí ti dáyé wọn ọjà lè rí ojú ẹni ni wọ́n ti mú tiwọn kí ló máa lùmí yóò bọ́kà rẹ̀ ìyẹn abárawú fún ọkà abáramì ní jọjọ nílé bàbá ní tí wọn kì í dúró kan fílẹ̀ ọba olúpàǹdà hàn ní wọn kì í bẹ̀rẹ̀ kan fílẹ̀ ọba olúpàǹdà hàn yàn tó bá kun lé àlùmí dúdú wọn sì kọ́ dẹ́dẹ́ rí funfun tí ń bìrì ní sọmọ àdá ńlá dáìkó lọ́mọbìnrin lè gùn ìbòsí ayé làyà ń kẹ́ nígbó ayé òní jẹ́ gbénu kólóbó bí ẹ̀kọ́ yan gangan happy birthday to you ọlọ́jọ́ bí òní ìgbà ọdún kan ní àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́dún wo ọdọọdún láàárọ̀ rógbó ọdọọdún láàárọ̀ àwùsà ọdọọdún láàárọ̀ mọ̀bì lórí àtẹ àṣeyíṣẹ́ mi nàbánitẹ́ ló ń kọ́rẹ́ wì látẹ̀kẹ́jọ́ yẹn fún ọmọ ọ̀dọ̀ àgbà ẹ̀pọ̀n kọ àyẹ̀fẹ́ Elédùmarè.